ṣé Igboho nìkan wà ní Yorùbá tí ń bẹ ní tá a fi dáadáa. ló kàn fẹ́ o ló kàn fẹ́ o olúwa mi o. gbìngbìngbìn olúwa mi o. àwọn tí mo rán sí ń kọ́. olúwa mi n ò bá kankan lẹ́nu gbogbo wọn. kí ló dé. kò yé mi o. níbo ni wọ́n lọ nírú àsìkò yìí. ọ̀dà sọ́ọ̀dọ́dọ̀ ba ìyún ààrẹ. olúwa mi kódà àwọn tí mo bá wọn lò tó ṣùpá mẹ́ta tó ti rìnrìn àjò. Yorùbá dé o Yorùbá dé o Yorùbá rororo bíi iná alẹ́ àtúngbé wà yìí débi wọ́n dọ́gbọ́n ságun nu o wọ́n dọ́gbọ́n ságun nu o ṣé Igboho nìkan wá lọ́mọ Yorùbá tí ń bẹ tó lágbára ni gbogbo àwọn alágbára kan tí wọ́n mọ̀ pera wọn lálágbára táwọn èèyàn gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n ládùúgbò ń pa ọ ní ń rí ọmọlẹ̀ ní ń fi ọjọ́ ògùn ní gbogbo wọn dà báyìí ó ṣe wájọ́ ọmọkùnrin yìí nìkan làwa ń rí òòṣà bàbá dámì nìkan ló wá dúró lọ́rọ̀ kan nísì gbogbo wọn ò sí nílé wọ́n wá tànyàn síjà ẹkùn báyìí wọ́n wá kó nǹkan ìjà pamọ́ èèyàn burú wọ́n ságun nù wọ́n ságun nù. àmọ́ olúwa mi tèèyàn ṣe fílẹ̀ náà kó máa gbọ́ torílẹ̀-èdè yìí olúwo rẹ̀ ó rẹ̀ tẹ́ni. ó sì rí sọ àwọn wà ní pẹ̀lú wọn jọmọ Yorùbá tí ó máa da ìran Yorùbá ẹgbẹ́ rẹ̀ àwa ò ní bá wọn ṣe báyìí nítorí tá a bá fẹ́ pilẹ̀ ogun ẹnu àwọn èèyàn á mọ̀ rí Agbòdùduwà nation àgbà kìíní kan nation tíjà rẹ̀ bá wá délẹ̀ àwọn kan dònú lé fóònù ni wọ́n máa tẹ̀ àwa lẹ́yìn ẹbí ké àwa lẹ́yìn ẹbí kìíní kan tó bá dásìkò jà wọn ò ní yọjú àwa ò ní fi tiwa ṣe bẹ́ẹ̀ à ní dáadáa àjà ní kọ̀rọ̀ àjà ní gbangba àpapọ̀ ọwọ́ báyìí ni Yorùbá lè fi jagun yìí lájà ṣẹ̀tẹ̀ kì í ṣòun nìkan ni ó kú òlẹ́kọ̀ọ́ ni ó lọ Ìjẹ̀bú kì í ṣòun kan nìkan yìí kì í ṣòun nìkan náà ni ó kú òníjẹ̀bú tí ó lọ Oǹdó kì í ṣòun nìkan ni ó kú òlóǹdó tí ó tún lóun padà bọ̀ lọ́yọ̀ọ́ òun nìkan kọ́ la lágbára kí gbogbo àwọn alágbára ìlú kọ̀ọ̀kan náà kí wọ́n ó dìde bóun náà ṣe dìde yìí kó tiẹ̀ tó di póun ó débẹ̀ káwọn náà ti balẹ̀ jẹ́ ìyún ni wọ́n ń pè ní àpapọ̀ oníkálukú ń ṣe kínní yìí bí ọ̀tẹ̀ bí àbòsí pé nígbà tí ó bá padà jájọ lọ́wọ́ àmọ́ kò ní jájọ àwa lọ́wọ́ àwa ó jàjà yìí lájà ṣẹ̀tẹ̀ ni sọ mọ̀ pé tọ́ka bá síwájú. tí ṣèbí tẹ̀lé. tí paramọ́lẹ̀ ń bọ̀. olúwa mi kò sí bàbá làbá bẹni tí ò dùn bù. olúwa mi ó kò sí bàbá làbá bẹni kan tó lè dá ejò lọ́nà. kò sólúwa ẹ̀. àìkọ́wọ́rìn ejò wa nílẹ̀ Yorùbá ló jẹ́ wọ́n fẹ́ máa fọwọ́ lágbára lójú àmásìkò ti dé tá a gbàrà wálẹ̀ lọ́wọ́ èyí tá à ń sọ yìí àwọn òdó dàṣẹ nìkan kan mọ́ pátápátá báyìí ńlá fọ́jú kùnbọ̀kùnbọ̀ lèèyàn máa dẹ́tẹ̀ ojú àfọ̀fọ̀ tán báyìí yóò máa dìjà ni. ọ̀ya tàmọ́ra já lọ. olúwa mi ó lè bẹ́ẹ̀ ni pé inú fẹ́ máa kó mi. inú ń kó ọ. bẹ́ẹ̀ ni olúwa mi. inú ń kó ọ. inú fẹ́ máa kó mi. gbìngbìngbìn olúwa mi. ìwọ náà ti fẹ́ pawọ́pọ̀ ó fẹ́ darapọ̀ máwọn àṣebàjẹ́ tó jẹ́ pé àwọn lẹ́nu wọn máa lo òkè dáadáa nígbà tẹ́ ẹ bá fẹ́ gbómi ìjà kaná tó bá wá dogun tán wọ́n máa sọ pé èmi nìkan nìyá mi bí o èmi nìkan ni bàbá mi kí o ọmọ ọlọ́mọ rú tiwa lẹ́fẹ́ máa ránṣẹ́ dé tòrutòru kò lè rí bẹ́ẹ̀ àjọ lọ ni má dàrẹ́ láàmú ọ̀yá. olúwa mi bá pàtẹ́ wà lọ gan pàtó ibo la mọ̀ tí wọ́n dé gan lórí nǹkan tí mo ń rò èké ṣe pé wọ́n fẹ́ lọ o. ọ̀ tí ìjáwọ́ níbi ọ̀rọ̀ rẹ̀ wẹ̀ sí rẹ̀ yìí àdọ́gbọ́n ságun náà ló ń béèrè pé nbo ni wọ́n dé dúró ọ̀dà má dàrẹ́ láàmú látàyé báyé lẹ̀rọ alágbèéká Yorùbá tí ibẹ̀ àmọ́ ibi tí wọ́n wà nísìnyí. òòṣà bàbá dámì májàsọ́lá owó bàbá dámì níbo lẹ bá dé o ọ̀gángán bó lẹ wà báyìí. ní wọ́n ti ṣe jàǹbá fáwọn ọmọ Ògùn state púpọ̀ jù tó bẹ̀ gangan là ń lọ sí báyìí. ibẹ̀ gangan lẹ wà báyìí ẹni tí ó ṣáájú tí ó mú yín débẹ̀ lókun kò sí wàhálà èmi náà kàn yín lára tán nísìn ìjì ńlá ọlọ́pọ̀ndà yóò gbé mi débi tẹ́ wà àpò palẹ̀ mọ́ ọ̀yá. olúwa mi ẹ̀yin bo ni wọ́n láwọn dé báyìí. ó ti sọ bí wọ́n wà á dé bẹ́ẹ̀ nísìn. ó ti tán àtúlọ náà. ọ̀yá gbanlétí aṣọ mú gbámú ìjì ńlá ọlọ́pọ̀ndà ọ̀yá gbáwo rìnrìn àjò.